gbẹ báyìí. No, use the ring. Ẹ jọ̀ọ́ ẹ bá gbé ike kékeré kẹ́ bá fún mi sínú ẹ̀. If that water touch your clothes, that clothes don't go be that. Oh. The moment you start washing the clothes like this, the clothes will be. Oh mama, yeah, no. The clothes will be tear. Don't let that water touch your clothes. Oh. Touch your clothes like this. Somebody should use leg press this. Our 30. What to go? Àwọn ẹ̀ la máa ń pè block battery. Àwọn ọdún méjì náà máa change. Àwọn tó bá wù kí n bẹ ọdún méjì náà máa change. So tó bá ti gbé kíní omi ẹ̀ dé, be removing all this, remove all of this, remove it. If it doesn't remove by hand, take plier. Yeah. Wà á kọ́kọ́ kó kíní ẹ̀ sómi báyìí. Yeah. Ẹ má yẹ kó mi ẹ kán sí yín lára. Ọ̀gá sí báyìí náà kọ́ ni. Sọ̀rọ̀ àwọn kíní ẹ̀rọ àkúntà sí ni. Ẹ mú plier jáde. No, la plier you use. Máì tí ìjà yẹn kọ́kọ́ kó kíní oyin bo everything sómi náà. Màá fẹ́ connect. Plier ti ń kọ́ àfà. Now do the use. Ti eléyìí náà kọ́, kíní bọ́tà náà ti ń kọ́. Ṣé ẹ máa bá wa máa ṣe.